Gbígbèsè ayé mi ṣe rí nù láti bámi. Òkun tó ṣú, kò sẹ́ni mọ̀lẹ́, ó máa fi mọ́. Àtìlẹ̀ láti jẹ́yà. Kódà, yàtá wí, ó lè títí. Ibi pé mo jẹ ìyá títí. Ibẹ̀ mo ti pàdé yàtọ̀ mi lọ. Nígbà tí mo wá pàdé rẹ̀ náà. Àjíkẹ́ ọ̀la, Àjíkẹ́ yìí, Àjíkẹ́ ọmọ, àmọ́lẹ́wà bí òyìnbó, ọmọ dára títí ó dára bí ègbín. Náà bá sọ òkú bí ìdá, ọmọ dáadáa l'Àjíkẹ́, Àjíkẹ́ ó dúró tì mí, ó níyà yóò jẹ wá bí. Ṣèbí bó ti sáré pé kí ilé lè jẹ́ ilé lè ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ sí ìyá yìí. Ẹ ti kéré ń gbà ní. Bẹ́ẹ̀ ni, láti lò tó lọ́jà. Ṣàdédé náà ní sẹ́lá kan. Kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́. Àfi lágbàlagbà ló kọ́ ìyá yìí. Yọ̀lá ọjọ́ ìbájú gbẹ̀dẹ̀ tó rẹ̀ jẹ́. Báwo má sùn? Báwo má sùn? Báwo má sùn? Àjíkẹ́ ló. Báwo má sùn fún wọn sẹ́? Ìlú má sùn fún wọn. Àjíkẹ́. Báwo má sùn fún wọn? Ọmọ ìdúgbò gbẹ́dọ̀ gbẹ́kọ̀. Báwo má sùn fún wọn? Ẹ̀yọ́ bá mi. Dàpọ̀. Wá kẹ́mi sẹ́yà tó jẹ mí àtẹ̀yìn àtìyá yìí ẹ má jẹ́ kó jẹ́ ìyẹn ọmọ náà o ẹ̀jẹ̀ bá mo ṣe ọ̀bọ yìí ẹran jẹ́ ọmọ bẹ́ẹ̀ nílé ẹgbọ́n mi bá bẹ́ẹ̀ gbọ́ mi ó dẹ̀ mọ̀ pé ìṣe ìwà kò fún bá mi lómi fún wọn lómi fún wọn lómi. ẹ bomi fún mi díẹ̀. Òkun tó ṣú, kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́. Ó ṣe o ẹ̀yin náà ọmọ ń jẹ́ ní àgbá ìlédùn báyìí nígbà yìí lẹ́sẹ̀ ń tọ́jú mi ọ̀dà àtọ́jú Òkùnkùn láyé, ẹ̀mí máa lò. kò sẹ́ni lè Ẹ má gbàgbé o. láyé já. Ẹ bá dé ta ya bíbí Ìrírí bẹ̀rẹ̀. bí àgbà àmì ìjà lọ́wọ́ ẹ̀. Ojú ẹni Ẹ wí fún bí ara bàbá ló lè díẹ̀ o. Kí fi ní yọjú sí. Ẹ gbọ́ mà bẹ́ gbọ́ báyìí. ojú rẹ̀ jì bẹ́ẹ̀ bí lè Ìyá ariwo. ẹ wò. Gbadébọ̀ má gbàgbé o. Ṣé o mọ̀ pé wọ́n làwọn dé inú ilé? Tí n bá lọ́wọ́ ló máa kú. Dúró ṣẹ̀ṣẹ̀. Dúró ṣẹ̀ṣẹ̀ lórí ilé yìí o. Dẹ̀mọ̀ pọ̀ ló kú lójú tí o. Dẹ̀mí sùn láì yíyà. Ìgbà mo bá dé ọ̀dọ̀ ìyá ẹ̀ka lè ṣàlàyé fún wọn. Ọ̀gáyè ọ̀gáyè yíyà. Ó lọ́dún máa ń ṣe. Kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́. Olúwa kẹ́mi. Sórí pé ìyá jẹ wa nínú ìdílé wa. Iṣẹ́ ó jẹ bàbá ó jẹ ìyá ó tún jà. Ṣùgbọ́n ní pé ìran mẹ́ta òkè tó ṣe náà wà tó bá tó ṣì báyìí. Gbogbo lọ sọ́dọ̀ ya sídìí bẹ́ẹ̀ kó máa ń ta oúnjẹ yẹn. Mo fọwọ́ títí kò tún fún mi lówó. Ṣé ìṣòkò kọ́ nìyẹn? Ó bí mo bá mo lè máa kọ̀tínú fún gbogbo ìyá yóò bá kí lọ para mi dànù báyìí kan ló máa ń padà ṣẹlẹ̀ nìyẹn. Mi dẹ̀ fẹ́ fìbọn nìkan lẹ̀. Mi dẹ̀ fẹ́ jẹ́ kí ìyá jí ọ ní. Ìgbé ta forí tì báyìí.
bàbá lóde tutù darúgbó báyìí kí bàbá wa tó bá tiẹ̀ ti wá kú gan ibà la fẹ́ sin wọ́n sí. kò síbi tí a ní ṣé a máa rẹ̀ jù wọ́n sínú àkìtàn ni àbá máa sun bàbá mi jẹ láìsí Chinese. kò sí wàhálà o èmi ti fẹ́ máa lọ ìyá yìí mi ò bá mo lè continue bóyá mo lè lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan bí a ní city àbí nǹkan bá lulẹ̀ máa lọ sí ìlú ńlá Ọlọ́run ṣàánú mi mo àmọ́ ń wáṣẹ́ lọ Ọlọ́run wo tí máa bèrè sọ́dọ̀ ẹ tí mo fẹ́ lọ bá ṣiṣẹ́ tí wọ́n máa fi lè ti fún mi lógbó wọ́n máa fi lè di òwúrọ̀ ọ̀la mo sá lọ. má ṣe ya. ẹ̀gbọ́n mi. kí ni. ẹ fẹ́ sá lọ. mo fẹ́ sá lọ. tẹ̀sí mọ́rù kò tẹ̀sí bàbá wa lẹ̀. mo fi bàbá mi lẹ̀ bàbá mi hùn náà ló da gbogbo ẹ̀wù rẹ̀ àwọn náà lọ jésù àjàrà èyí wọ́n ta àwọn ọmọ má bàa mi sọ kí wo inú bí mi o yàrá ẹ̀ kó lọ́rọ̀ gbé mi kọjá. ẹ̀gbọ́n mi ẹ mọ̀ lọ. Olódùmarè Olódùmarè ó sì bọ́ mi lókè ọ̀hún báyìí orílẹ̀ ayé mi àbò òbí àwọn ọmọ ọdún fẹ́ fi mí sílẹ̀ ìyá tó jẹ́ mi ti láti kékeré wá olùgbà mi dàgbà Elédùmarè mi ò tó sọ pé kà ní ọ́ o ṣùgbọ́n tó ṣe fún mi ó kù díẹ̀ káàkiri àwọn ẹgbẹ́ mi bẹ́ẹ̀ ọdún lọ́wọ́ àwọn àgbà tí bù ẹni tí bàbá bá ló lọ́wọ́ ọmọ àyìn tí yèyè bá ló lọ́wọ́ ọmọ àyìn kú sẹ́ẹ̀ ṣùgbọ́n tí bàbá bá ló lọ́wọ́ ọmọ mi tí yóò bá ló lọ́wọ́ ọmọ mi kíkú sẹ́ẹ̀ ṣùgbọ́n ìdílé mi yóò tó sọ pé kàní ọ́ ṣùgbọ́n tó ṣe fún mi ó kù díẹ̀ káàtó ó má ṣe o. Kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́. ẹjọ́ mo rí ibi pa mi ní sá ẹjọ́ mo nídìí ẹ̀bù yìí ni ẹ̀bù bẹ́ẹ̀ ẹ̀wò mi báyìí ó ti pé ọ̀sẹ̀ méjì tó ti jẹun mọ́ ìyá ń jẹ mí gan. ẹ má jẹ farabalẹ̀ o. ẹ̀bù yìí dẹ́ lábìlẹ̀ tí kúrò ní ọ̀tẹ̀ kọ́kọ́ fi jẹun lónìí. ẹ farabalẹ̀ jẹ dáadáa nìkan. ó mọ Kúnlé àwọn Kúnlé tí mo mọ̀ pọ̀ mi lè rántí kankan mọ́. owó lápò. àwọn tó ń jẹ́ owó dàpọ̀ yẹn wọ́n pọ̀. ìwọ ni Kúnlé. owó dàpọ̀. Yes! Orúkọ mi ni ṣẹ́gbà tí ń lo oògùn ṣẹ́gbà mi lè ti gbé pangolo ẹ ọmọ ṣé ẹgbẹ́ mi sọ fún wọn ní ẹni tó bọ̀rọ̀ kọ́ ní. Dàpọ̀ owó ní kókó. Yes! Mo mọ Dàpọ̀ owó ní kókó. Ìwọ ni Dàpọ̀ owó ní kókó. Tí mo máa ń kọ́ níwèé ní yunifásitì. Bẹ́ẹ̀ni lásù ló dùn. Ìwọ ni. Bẹ̀rẹ̀ ká sáyìn lájọ wà nípa ìwọ ni mo fẹ́ kọ́ níwèé lẹ́yìn ìgbà yẹn. Wọ́n kọ́tọ́ kọ́kọ́ sọ fún mi yẹn bí vision ìjọba sọ fún mi pé wọ́n ló ṣe ẹṣin tó dúró yìí o. ẹṣin rẹ̀. Òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́.
farabalẹ̀. Ó ṣe ẹgbẹ́ náà fún mi ní. Ọ̀pọ̀ mi. Kò sẹ́ni lè láyé já. Sórí ìbò méjì tó ní mi tí mo wò. Bí aláìní ọdún kan mo tó lè jẹ. Ní ìlú méjì. Wẹ́ nígbà kan fífi àwọn dáàdì ló nígbà kan. Àwọn dáàdì lówó nígbà kan. Gbogbo yẹn ló fi tọ́ mi ní skul tí mo fi kàwé. Kò dédé ní gbogbo ẹ̀kọ́ sọnù tán ni. Tí dáàdì mi yá lówó olùkọ́ ayé dáàdì mi jẹ́ lówó. Nísìnyí gan nǹkan tó máa jẹ ní èmi dáàdì mi ò tí ọ̀lẹ́ tí jẹun láti àná. Lómi wọn kọ́. Ó tẹ̀ wá tó àmọ̀ gangan tí mo wá ń wá láti ọjọ́ níbi tó ti rí nìyẹn mo ń tọrọ owó ni o. Owó tí mo wá ń wá owó yẹn pọ̀ débi pé tí n bá rí owó yẹn mo ti ṣòro ni. Bí ìmọ̀ pé o lè fún mi lówó yẹn lọ. Kí bá fún ẹ Ọlọ́run fún ìyọ̀dún ó pin ẹnu gbogbo ló sọ pé. Owó yẹn bí ìmọ̀ pé o lè fún mi o. Mi ò bí àmì ní fún ẹ. Owó yẹn pọ̀ bí 500 naira. 500. Ó ti tó bí abẹ́ ọdún méjì tí mo ti fọwọ́ mi sọ pé 500 naira rí. 500. Mo ṣe mistake o. Ṣé 500,000 ni àbí 5 million? Àwọn èèyàn báwo lè bẹ ṣe báyìí tẹ́ bá fẹ́ ṣèyàn lóore kó ṣe pé mo ní 500 naira ni mo sọ yìí náírà mo ti fẹ́ rí sẹ́bí mi wọ́n ní kíní jáde rà mo bá fẹ́ lọ́ọ̀mì lọ́wọ́ pàtó lọ́wọ́ láti mọ́ Má lọ nà á fara balẹ̀. Ìfẹ́ rẹ̀ ta náírà ní àbíkẹ́ kò sí wàhálà sí. But ṣe pé mú yẹn ní ìgbà jẹ́ fún ìfẹ́ rẹ̀ náírà nígbà. Òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ́ fi mọ́. Ọdún méjì mo fi pa ọdún náà fún mi. Ọdún méjì. Wait. Dáàdì nǹkan. Bí owó yìí gẹ̀ máa lọ fi dájú ló ń jẹ. Ṣé wà ní? Dájú wà ní. Ok, ṣé àìní bẹ́ẹ̀ lónìí? Ṣé àìní bẹ́ẹ̀ lónìí? Àdìdí. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ tó wà ní sàlẹ̀ lẹ́yìn tó bá ti lọ síbẹ̀ díẹ̀. Ṣé àìní bẹ́ẹ̀ lónìí ṣá? Kúnlé mo máa fún ènìyàn lọ. Àti kò wà wá fún ojú ilé ìlú. Fún mi nípa bí akọ̀fẹ́ káwé tán. Kọ́tẹ̀ Ṣé máa rí ọtí jábọ̀? Òwò yìí. Ojú wà fún mi ní báyìí lọ. Ṣé mo kọ́ ṣé mo lè karọ̀ ara lọ́wọ́ báyìí? Nítorí òògùn tó wá ṣe ń gbà yẹn ni tí bá rí kiri nínú mọ́tò mi ní kí á lò náà. kò sẹ́ni mọ̀lẹ́ ó Èèyàn máa fi mọ́. ó ní ṣe nǹkan sílẹ̀ torí ọ̀la ni nǹkan tó o bá ṣe sílẹ̀ ni màá bá ẹni tó bá pọ̀ lọ́wọ́ olùkàdé ní ìgbà àpò. Tó ti yẹ máa wọrí ẹni tó ń lo ìyá tó ń lo oṣù. Ṣé ti yẹ tó bá tó ìyá tó ń lo oṣù. Tó ti yẹ tó bá di next week màá wá sọ́dọ̀ ẹ̀ má ti máa nọ́mbà ẹ̀ èmi fún àbí tó bá kan nọ́mbà ẹ̀ fún mi ìyá alágbó kan wà níbi abẹ́ alátẹ kan wà níbi ilé wa ya sídí so ibẹ̀ ni mo ti máa pe nọ́mbà ẹ̀. Ẹ̀mí ní kọ́ nọ́mbà mi fún ẹ fèsì yẹn ní kọ́ nọ́mbà mi fún ẹ tó bá ti mọ̀ sí àbáwọn ní mọ́tò mi fèsì yẹn máa gbé ní máa sọ ẹ̀ láti máa ra fún un fún yẹn tí máa kẹ́lẹ́ dé àwọn máa máa lè dé so àmà dé ẹ̀. No, àyíní wá Kúnlé
ó fọkọ̀ báyìí náà pàdé ni wọ́n náà ó fọkọ̀ báyìí. Ìsìnká tó ṣẹlẹ̀ ṣé ká máa lọ. A máa lọ sí a máa dín ní ti fáwọn ilé ẹ̀yẹ́ wọ̀nyí dà. Bàmà. Wọ́n pààkì ọtí yìí o. Máa wọrí ìgbà ṣe fẹ́ bá fún wọn ní pẹ̀lẹ́. Ẹ̀gbọ́n yìí. Wẹ́. Kò sí o. Mẹ́. Àgbà tójú rẹ̀ jìn wọlé bẹ́ẹ̀ bí lèrè ariwo oṣù. Láyé já ìrírí bẹ̀rẹ̀ ojú ẹni bá rí ló lè sọ. Àgbà tójú rẹ̀ jìn wọlé bẹ́ẹ̀ bí lèrè ariwo oṣù. Olúwẹ̀kẹ̀mí mi o, Olúwẹ̀kẹ̀mí mi. Ikú bàjẹ́ dá o. Elédùmarè ò dáadáa o. Olúwẹ̀kẹ̀mí ló bí lọ. Olúwẹ̀kẹ̀mí. Ẹ má sunkún bàbá. Ẹ má sunkún. Ọmọ kejì lẹ́yìn tó jẹ́ lọ. Ẹni tó kú ti lọ bàbá. Ẹni tó kú ti lọ. Àfi tó bá jẹ́ Olúwẹ̀kẹ̀mí mi dìde o. Ẹ bá jẹ́ Olúwẹ̀kẹ̀mí mi o. Ta ló ṣe wẹ́lẹ̀ fún mi? Bàbá. Ta ló ṣe wẹ́lẹ̀ fún mi? Ẹni bàbá ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́. Mo wà téèyàn bá wá sọ́dọ̀ yín mo wà pẹ̀lú yín. Ẹ má wọrí. Mo wà pẹ̀lú yín. Bàbá mo ń dá yín lọ. Ẹ ti bẹ̀rù ayé wọn wá Olúwa gbé ìyá. Ìyá wọn ló kọ́kọ́ fòṣẹ̀ náà. Àkọ́bí ọmọ ó rìn lọ àrídò ní Olúwẹ̀kẹ̀mí mi mo tún wò lójú. Bàbá ẹ má sunkún wà lẹ́gbẹ̀ẹ́. Ẹ má sunkún mọ́. Ìwọ máa ṣe náà. Ẹ má sunkún mọ́. Ẹni kú ti lọ bàbá. Ẹni kú ti lọ. Ẹ má sunkún mọ́. Ẹni gbàgúdùkú èkì kánú. Bàbá. Ẹni gbẹ́kẹ̀lé gbogbo ìjẹ́jú. Ó máa fi mọ́. Ẹni kó Olúwẹ̀kẹ̀mí mi. Kò ní bá wọn kọjá méje. Àbí kó Olúwẹ̀kẹ̀mí mi ó dìde o. Àbí kó Olúwẹ̀kẹ̀mí mi ó dìde. Oṣù. Olúwẹ̀kẹ̀mí. Oṣù. Olúwẹ̀kẹ̀mí. Oṣù. Òkùnkùn oṣù. Oṣù. Bàbá. Òkùn tó ṣú
kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́. Ẹ ti padà kú sí lẹ́yìn ìgbà tí mo ti fẹ́ kọ́. Ẹ má sunkún mọ́. Olúwàgẹ́ mi ìgbìmọ̀ ẹ bá Olúwàgẹ́ mi. Òkùnkùn láyé kò sẹ́ni lè láyé já. Ẹ bá Olúwàgẹ́ mi. Ìrírí bẹ̀rẹ̀. Ẹ̀dógún ti lọ bàbá. Ojú ẹni bá rí ló lè sọ. Pẹ́pútẹ́ ṣẹ́gun ti tó ni. Àgbà tójú rẹ̀ jì bẹ́ẹ̀ ni ariwo. Jẹ́sọ̀ máa dùn dáwẹ̀. Máa dùn pẹ̀lú máa dùn pẹ̀lú. Olúwàgẹ́ mi. Jẹ́ mọ́tò jẹ́ ìdílé Ẹgbẹ́ bòyìn wa. Ẹgbẹ́ bòyìn wa. Ẹ má fọ́ ti para yín. Ẹ má fọ́ ẹni tó ti lọ àlá tó ti sọ fún àtẹ̀tẹ̀ sọ fún ẹ má sunkún. Ẹgbà ẹ̀dógún ti lọ. Ẹ pẹ̀lẹ́. Oṣù òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́. Oṣù Òkùnkùn láyé kò sẹ́ni lè láyé já. Ìrírí bẹ̀rẹ̀ ojú ẹni bá rí ló lè sọ. àgbà tójú rẹ̀ jì wọlé bẹ́ẹ̀ bí lèrè ariwo. Oṣù òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́.